Baba jeka nu wa ko si o omode wa ni jeka nu wa ko si o agba wa ni jeka nu wa ko si o latori olusowo dori ome yi to kereju olorun anufanu gbo ti wa olu ijo mimo agbogun wa soke so ge bi omo won ami woju re bi ebe omo re olorun oba to ni anu ni kawo siju anu la re wo wa odura nu e je ko mole si wa lara odura nu e je ko mole si wa lara odura nu e je ko mole si wa lara abi oba igbala Oba to tu obo ododo owo lo le se gbogbo ire lo mo wa ire lo si mo wa ire ni akata bi sade wa ire la saya wo la sisato olorun oba tin gba ni no gba wa ni agbato olorun ijo wa dowo re Providence Parish iwo lo ni o si mi se ke agbigbe ni fun ro fe atanu re olorun ikore wa ku tete olorun to ni ojo ti igba ti akoko oba to ni ojo ba wa yajo na si mimo ibi ko ma je ko sele saju ojo na idamu ko ma je ko sele saju ojo na lejo na olorun ma ja ro hun bo ala bi idamu ohun to le fa gbo mi si o to mi ko gbo temi oluwa ba wa re danu tori pe ka bi ka lo olorun agbaye ni olorun gbogbo to le do bibi esu saju ojo na lojo na leyin ojo na ma je sele si wa nu ojo re ire lo olorun imisi to mi sile to si misere jade nipa imisi lo misere pele igba ni ta fi dala yo ko olorun imisi lo mise gugun igba ni to si fi riye imisi yi tura oluwa fi misi wa lokunrin lobinrin wa lomode lagbawa ohun ta fi yan ta fi fogo foruko re oluwa pese re fun wa ise wa ma je o ti se ise wa ma je o ti se ise wa ma je o ti se ma jara ku ba lenu ja ti mu wa ma jaro won ku ba da ba nibi ja ti mu ogun promo ni ta ko ni nibi je ba fi bu olorun ogun promo ni ta ko ni nibi ba fi bu leta wa gba wa ko pese fun eni wa ba ti se kure na iwo lo le se olorun ire lo si pese fun ye wo to se fi bo wo le lije nigba ni ni onu ati yanu re pese fun eni wa owo la ni lo ni olorun ni ohun gbogbo la ni lo te fi yan ni olorun fojo eye nla yan olorun oluwa pese re fun wa gbogbo ona ta fi woju re baba lori koko wa ni latori adariwa dodo meyin to kreju oluwa pese fa ni wa nibi tegbe wa ba tin nowo ma ja ba won noju ibi to ba tin nowo ma ja ba won nagidi olorun ibi to ba tin nowo ma ja ba won noiro olorun ohun to to ta fi yan ta fi gboko rege olorun oluwa pese fun wa leda sile kwanu re fun wa sile konro re fun wa sile kutura re fun wa misi se wa janani to ani seku janani to ani seku janani to ani seku ohun to le ma fa gbanu ta ni le rowo yo lati fi yan ma je ko sele si wa Oluwa bayi ni wa pade de wa lere ko sure fun wa je ko jona ko ye ejo re ko yogo re je ko jona ko ye ejo re ko yogo re olorun je ko jọ ko re ko ye ogo re olorun baba gba ko so duro ti wa oju esin eleye ma jo ro lojo na olorun ojo banu je ma jo ro olorun ohun wahala kan ma ye ko sele leda wa wa pelu leda da wa si ni apapo da dare wa si da wa meyin si da won baba wa si da won iya wa si da won so wa si olorun ma ja ro ogun gba mi olorun sure fo kara ko tu wa ka fogo foruko re ju ba lo Jesus Christ apata gbala wa